jíire ló kórè o. Àbíkẹ́ ohun àfẹ́ ohun àfẹ́ ohun àfẹ́ kòtò ó jíire ní sáré. Bí Olúwa jọ mi lójú mi bá ti jíire mi bá bùṣebùṣe. Ìyá Àbíkẹ́ ó máa gara bí àwọ̀. Òní lọ́jọ́ bí rẹ̀, òní lọ́jọ́ tàbí ọ̀sílẹ̀ ayé tán kí a kó ewu ọmọ. Lágbára láwùrà pé ọba tó dá mi, Ọlọ́run ọba òní yóò ti pín ní ṣekú. Àwọn òbí tó bí ọlọ́mọ wọ́n mọ rírì rẹ̀, tí wọ́n ní ìkórìkì rẹ̀ fọ́jọ́ ọ̀tún lẹ́ni. Ọlọ́run ò ní jó kú mọ́ wọn lójú. Ìwà tàbúrò rẹ̀ ẹ dìrún ẹ mọ̀ dìgbà fáwọn tó bí yín lọ́mọ. Àbíkẹ́ adé o tẹ́tínú bẹ̀rẹ̀ jẹ́ gbogbo ìkí bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú gbó ní sẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú gbó ilé ọmọ alárẹ̀ ń kó ṣe ń bẹ nílé ní àkóró. Ilé lẹ́bà owó ní ìkúlé lẹ́bà owó dẹ̀dẹ̀. Yàrá lẹ́bà ẹ̀wọ̀ kankan lé o. Ọmọ àgàrà wo lóyìnbó ni bàbá tó bí ọlọ́mọ. A ní tóyìnbó ní nílé. Àbíkẹ́ bébí wọ̀dọ̀ mo kí a gbọ́ méje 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 balẹ̀ rẹ̀ ó pàtà. Ọmọ rẹ̀ nù kóró bí ọ̀fẹ́ ní bàbá tó bí ọlọ́mọ. Olúwa jọ mi lójú o. Ìwọ lọmọ kùkù tí ó ṣe mí láyé ń bí. Ẹni bá mi kúkú lé nílé bàbá tó bí ọlọ́mọ mi kórè ara rẹ̀ lómi láyé. Ìwọ lọmọ olúfọwọ́ rẹ̀ ṣe jẹ́jẹ́. Ilé ọmọ àgàrà bí awú. A ò ní nílé bàbá ká mọ̀mọ́ ní ti ìyá láyé. Iwájú orí sóńtà ní bàbá wa. Ẹ̀yìn ọ̀run sóńtà ní ti ìyá tó bí ọlọ́mọ. Ìyá ni wúrà bàbá ni dígí. Àbíkẹ́ o dígí rẹ̀ ò ní fọ́, wúrà rẹ̀ ò ní wọ̀ mí. Lágbára láwùrà bí ọba tó dá mi. Àwọn òbí tó bí ọlọ́mọ mo ní dandan wò sáré ọmọ lágbára Ọlọ́run ọba. Jẹ́ ń sáré délé ìyá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú nílé ìyá, Ìjẹ̀bú nílé bàbá. Nǹkan ẹni onídìí méjì kínú obìnrin. Àgbọ̀ òwòye níṣẹ́lẹ̀ àwọn ìyá rẹ̀. Àwọn lọ́mọ gbígbé àṣọ. Mẹ́fà wọn lọ́mọ eku máa wó. Ọmọ arówó joyè méjì. Ẹ̀gbọ́n jẹ bẹ́ẹ̀ làbúrò tún jẹ. Ẹ̀yin Ìjẹ̀bú mọ́mọ́rí igi bàbá tó bí yín. Wọ́n ní tó bá wù Jẹ̀bú àwọn ẹni ní wíníwíní. Bó sì wù Jẹ̀bú àwọn ẹni ní wíníwíní. Àbíkẹ́ o, ìwọ mọ̀ pé tó bá wù Jẹ̀bú àfẹ́ ní ẹ̀ tó kù sọ̀tún Agẹmọ ni. Ìwọ lọ́mọ alágẹmọ àfi jó wíní. Ẹ̀kúkú mẹ́kún bẹ́ẹ̀ ni ẹ̀kú sára ní. Ìbálòmẹ́kún wọ̀bọ̀ rẹ̀ mọ́. Ìwọ lọ́mọ afínjú Ìjẹ̀bú tí fọ̀pọ̀ ẹja pinna. Ilé ọmọ àdúró máa dó. Àbíkẹ́ adé ǹjẹ́ máa dùn kó sùn pẹ̀dìyẹ jẹ́. Ìwọ lọ́mọ aládìyẹ òkú màkà. Èyí tó ń lọ lẹ́yìn bí àwọ̀ òde pédépédé. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ní fúnni lówó. Ní dání lọ́lá wọ́n gbowó dára ribiribi ni.
Àbíkẹ́ Adé ọmọ Àgàràwù. Àkókò àkùmọ̀ ń kọ́ Oscar bàbá mi. Akeem Sóńsà ni bàbá tó bí ọlọ́mọ. Orí jó pẹ́ láyé o. Bàbá rẹ̀ ó ní ìṣàdúrà fún ọ. Ó ní kí òkùnkùn ọdún o. Ó ní wàá pẹ́ bí mo pẹ́ ṣe pẹ́. Wá dàgbà láyé òní dàgbà yà lágbára Ọlọ́run ọba tó dáhùn. Ìyá rẹ̀ Bọ́lá jókòó aya Àgàràwù. Ó ní ìṣàdúrà fún ọ. Ó ní kórí jó pẹ́ láyé o. Ó lẹ́ni iwájú ni ọ́ òní dèrò ẹ̀yìn lágbára Ọlọ́run ọba. Ọlọ́run ọba fún ọlọ́gbọ́n ta fi ń lòlẹ́ ayé. A fún ọ nímọ̀ wàá jó lórí rí ọmọ. Ẹrọ̀fọ̀ kí bólósàn kò ní kánjú kú. Ọmọ ní fọjọ́ lọ́jọ́ lọ. Àbúrò rẹ̀ ń kọ́ Àrẹ̀mú Ọ̀kín ṣé bẹ́ẹ̀lẹ̀ ní àbúrò ṣe ó ní kí ọkọ̀ ọdún o. Alias Olúwájọ́ mi lójú mi. Àbíkẹ́ Adé ọdọọdún là ń rórógbó. Ọdọọdún là ń ra òwúsá láyé. Ọdún onídùn ká mọ̀rọ̀ mọ́bí lórí àtẹ. Àjọṣọdún èyí a ó tún jọ ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba ni. Òní lọ́jọ́ bí rẹ̀ Olúwájọ́ mi lójú. Sá máa jó jókòó máa yọ̀ ní tirẹ̀. Happy birthday to you.